bá a bá lọ kóòtù a máa gbà wá ní àwọn nǹkan kan bíi agbára epo ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ kékeré kọ́. A lọ kóòtù lọ́sẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ tá a jọ máa lọ kóòtù. Kò sẹ́ni tó wù kí ìgbéyàwó máa túká, ṣùgbọ́n tó bá fẹ́ dójú ẹ̀mí ká gba ẹ̀mí ara ẹni, kóòtù a máa tú wọn ká o. Kóòtù tá a lọ lọ́sẹ̀ yìí láti gbọ́ wípé arábìnrin kan tó ń ṣe iṣẹ́ olùkọ́ gbé ọkọ ẹ̀ ó gbé wá sí kóòtù. Ó ní, olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ọkọ òun ká, wàhálà rẹ̀ ti pọ̀ jù. Báyìí ni obìnrin olùkọ́ iléèwé gíga kan nípínlẹ̀ Èkó sọ níwájú ààrẹ kóòtù nígbà tó ń rojọ́. Ó ní ọmọ méjì ni òun bí fọ́kọ òun, kì í tọ́jú àwọn rárá, kì í tọ́jú àwọn rárá, bẹ́ẹ̀ ni kì í sì wọ́rì fún nǹkan tí àwọn bá sọ fún pé ó ń ṣẹlẹ̀ nínú ilé. Wàhálà rẹ̀ tó ti pọ̀ jù lórí másù-mátọ̀ kó mọ́ sọ ohun di ẹlẹ́mìí kúkúrú látàrí ìjà ojoojúmọ́. Fóònù òun ò gbọ́dọ̀ ríǹgì, ó máa ranjú kiri tí ó máa la òógùn ni láì tí mẹ́ni tí ń pè òun. Báwọn ẹbí òun bá wá yóò mọ kanra mọ́ wọn ni. Bẹ́ẹ̀ kì í ṣòun ló ní owó oúnjẹ tó máa ṣe fún wọn tí wọ́n máa jẹ o. Kì í dá sí bùkátà tó bá kan òun nínú ẹbí òun. Kò sígbà tó ní owó rí àfi kó máa ní kò sí. Èyí tó wá fi kún báyìí tó fi fẹ́ kọ̀ sílẹ̀ ni lílù tó fi kún. Ẹ tú àwọn ká, òun ò ṣe mọ́. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní, olúwa mi, ìyàwó òun ló ń fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun nífẹ̀ẹ́ rẹ̀, iṣẹ́ òun ni kò lọ déédéé. Nǹkan tó sì fa lílù tí òun ń lù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé òun ti kìlọ̀ fún un pé ẹnikẹ́ni tó bá pè é nínú ẹbí ẹ̀, èdè Yorùbá tàbí òyìnbó ni kó máa bá wọn sọ. Ṣùgbọ́n èdè Kogi tó jẹ́ èdè ìlú wọn ló máa ń bá wọn sọ. Ó mọ̀ pé òun ò gbọ́ èdè àwọn. Lọ́jọ́ kan lòun dọ́gbọ́n wo ẹni tó bá sọ èdè ìlú wọn lórí fóònù rẹ̀ nígbà tó wọ balùwẹ̀. Ló bá di orúkọ ọ̀rẹ́kùnrin rẹ̀ tó jẹ́ ọmọ ìlú wọn tí wọ́n fẹ́ ara wọn rí. Òun ò sọ̀rọ̀, àtìgbà yẹn lòun ti ń sọ tí ọmọkùnrin yẹn sì máa ń pè é. Ìyàwó dáhùn, ó ní orúkọ yẹn papọ̀ ní ààrẹ, orúkọ yẹn papọ̀ ní bọ̀dọ̀ òun ló máa ń bọ̀ òun sọ̀rọ̀. Ààrẹ kóòtù ní kó mú fóònù rẹ̀ wá kó sì pe nọ́mbà yẹn. Ó pe nọ́mbà yẹn ní kóòtù. Lóòótọ́ ló sì di ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n gbé fóònù fún kó bá ọkọ rẹ̀ sọ̀rọ̀. Ó sì mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ ni. Ọkọ ìyàwó ní kí wọ́n bóun bẹ ìyàwó òun. Àyípadà máa wà. Ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 3 oṣù kẹfà. Ó ní tí wọ́n bá sì ń bọ̀ kí wọ́n wá pẹ̀lú àgbàlagbà méjì tó mọ̀ nípa ìgbéyàwó wọn ní ìdílé wọn. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.